A kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé. Ohun tá a fẹ́ mú wá fún yín lénìí ó mà lágbára púpọ̀ o. Ègún ni o. Kí ni wọ́n ń pè ní ègún? Tàbí ká sọ wípé kí ni wọ́n ń pè ní èpè? Lọ́jọ́ tó ti pẹ́ ni àwọn alágbára wa wọ́n ti gbélẹ̀ Yorùbá ṣépè o. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú bínú. Nígbà tí àwọn ará àtijọ́ ṣe nǹkan tí yóò dùn mọ́ wọn, wọ́n gégùn fún wọn. Èmi lè ṣe báyìí fún, báyìí ni ó sì máa rí. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ ká padà sórí ìtàn bàbá wa Awólọ́wọ̀ àti bàbá wa Akíntọ́lá láyé ìgbà tiwọn. Àwọn méjèèjì yìí bó ṣe jọmọ Yorùbá yìí, ó yẹ kó nífẹ̀ẹ́ ara wọn ni. Ó yẹ kó fara wọn lọ́wọ́ dókè ni. Ṣùgbọ́n kàkà kí wọ́n ṣe bẹ́ẹ̀, níṣẹ́ ló ń dìtẹ̀ ara wọn, níṣẹ́ ló ń bínú ara wọn, níṣẹ́ ló ń lépa ara wọn títí tó fi jáde láyé. Ègún ni o. Àwọn nǹkan tó ń pè ní ègún ni nílẹ̀ Yorùbá. Kọ́lọ́run bá wa rí ègún náà dànù ká má rí irú ẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká wo ti MKO Abíọ́lá. Ìjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àìlè ṣe ààrẹ MKO Abíọ́lá kò sẹ̀yìn ọmọ Yorùbá o. Pàápàá jùlọ ó lọ́wọ́ àwọn ọba mẹ́fà kan nínú tí mi ní dárúkọ. Àwọn ló dúró pé ká sì máa wò Abíọ́lá, ò ní débẹ̀ o, ò ní ṣe ààrẹ lé wa lórí o. Ègún ni o. Ó sì wá jẹ́ wípé àwa ọmọ Yorùbá tóhun rere bá ti kàn wá, àfi ká máa gbéra wa gégùn, ká máa bínú ara wa. Ègún ló jẹ́ orí bẹ́ẹ̀ o. Ìran ọmọ Ìgbò àwọn adúró tira wọn, ìran mọ́là àwọn adúró tira wọn. Ṣùgbọ́n tiwa ò rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá o. Ohun tó ń pè légún nù. Ká wá wo ti bàbá wa olóyè Sunday Igboho àti ti Gani Adams tí wọ́n jọ ń jà fún Odùduwà nation. Ṣùgbọ́n tẹ́ bá wò dáadáa, ẹ máa rí àmì pé kéèyàn máa bínú ara ẹni níbẹ̀ tí yóò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbà tí gbogbo wa bá jọ ń jà lórí nǹkan tó ń jẹ wá níyà tá a fẹ́, ó yẹ ká fi ohùn wa ṣọ̀kan ni o. Kí gbogbo wa sọ̀rọ̀ sójú kan náà, káyé bínú ara wa, káyé ṣọ̀tẹ̀ ara wa. Àsìkò ti tó báyìí ká fìwọ̀ tẹ̀ sílẹ̀ o, àwa Yorùbá. Ẹ wo àwòrán tí mo fi hàn yín yìí o. Àwọn Yorùbá nation wọ́n kóra wọn jọ ni wọ́n rí ègún yìí dànù. Ègún tẹ̀ ń ré lénìí, Ọlọ́run á jẹ́ kó gbà o. Ọlọ́run á gbàdúrà wa o. Gbogbo ègún láyéláyé kò ní ṣẹ lé wa lórí o. Kò ní ṣẹ lórí àwọn ọmọ wa, kò ní ṣẹ lórí àwọn aya wa, bẹ́ẹ̀ kò ní ṣẹ lórí àwọn ọkọ wa. Pé Àfọ̀njá ni, Lísàbí ni, gbogbo àwọn tó ti lọ tó fi ilẹ̀ Yorùbá ṣe, tó fi gégùn, tó sọ wípé kẹnu wọn má kò mọ́, tó ní tó bá ti ran Yorùbá lọ́wọ́, kẹni tó bá ti fi ran Yorùbá lọ́wọ́ kán máa fi biṣu. Etí odò Jọ́dánì làwà yìí. Jerusalem ń jẹ Yorùbá. Ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, bí a ti ń ṣe ìrìbọmi àti àyè rẹpísẹ́ǹtì ilẹ̀ Yorùbá, ilẹ̀ Odùduwà, Yorùbá nation. Torí náà bá a ṣe ń ṣe ìrìbọmi fún lẹ́ni kó wọ ègún, kó wọ èpè, kẹ́nu Yorùbá máa kò, ká bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sójú kan náà, kíre gbogbo kó máa wọ ilẹ̀ Yorùbá wá, ìtura látòní lọ. A rí bọ odò ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Ẹ gbà sọ̀nsà.
Yọǹkà o gbọ́dọ̀ di ńlá láti òní lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá jẹ gúdújẹrá nínú kan Yorùbá nation kan tó bá fẹ́ gba ìbọ̀dé wọbẹ̀ ìwọ Yọǹkà o gbọ́dọ̀ gba ìbọ̀dé. a rí ọbọ mi lórúkọ ti bàbá lórúkọ ti ọmọ lórúkọ ti ẹ̀mí mímọ́. So ẹ jẹ́ káwa ọkùnrin kúrò kí àwọn obìnrin wẹ̀ tiwọn káwa tó ṣẹ̀ṣẹ̀ wá wẹ̀.